Ifá orí mi rèé o ọ̀hún lò rí mi rèé orí mi ó gbó kórí mi ó tọ̀ ẹ̀là ògùntàn lálẹ́ ẹ̀fẹ̀ ó sì bà fún ìṣẹ́ o. Òkú fún ọ̀run nílà. Ifá ṣe sùúrù Òtùá pẹ̀lú Ògúndá lápapọ̀ tó di Òtùá-Rerá òun ní fata dá o. Ifá orí mi rèé o ire ní fábí o fẹ́ tá a dá Òtùá-Rerá fún Ifá nẹ́bọ ní kélé yòówó o. Ifá ní kó máa tọ́jú ajé Ifá ní ra ayáfẹ́lẹ́ yìí bí Ifá ṣe wí nìyẹn. Ifá sọ pé ajé ni ìyàwó ẹ̀. Ifá sọ pé ṣe ni kó wá tọ́jú ajé èkuru funfun oyin gan. Bí Ifá ṣe wí nìyẹn ẹyẹlé funfun kó máa bọ ajé lọ́dẹ̀rìn kó dẹ̀ máa ní ẹyẹlé funfun kó máa ní ewé arẹra kó máa bá gojú ọṣẹ kó máa lọ wẹ̀ ẹ́. Ifá níra ajé fún o. Bí Ifá ṣe wí nìyẹn níbi tá a gbé ti rí Òtùá-Rerá. Orí ọ̀nà tí mo tó gbà tí mo fi pè bẹ́ẹ̀ rèé. Ẹ̀fúfù lẹ́gẹ̀lẹ́gẹ̀ nígbàlẹ̀jì ní mọ́tọ̀ọ́tọ̀ ń dábọ̀ Ọ̀rúnmìlà bá lọ rè gbé má jẹ ráhùn níyàwó. Ọ̀rúnmìlà ló lọ rè gbé má jẹ ráhùn níyàwó òun ò ráhùn gbà kankan náà. Ẹni tí ò bá ń bá wọn ráhùn òun ló nájé lọ́wọ́ ní náya níre gbogbo lọ́wọ́. Ó ní kọ́ Ọ̀rúnmìlà rúbọ ó dáwọ́ bọ́lẹ̀ orúbọ ọmúṣẹ́ fọ́ ṣe fún un. Níjọ́ tó Ọ̀rúnmìlà ò bá wọn ráhùn nígbà kankan mọ́ rèé o. Ifá má jẹ bá wọn ráhùn. Àrírá oko ọ̀pẹ má jẹ́ ń bá wọn ráhùn o. Àrírá oko Ifá má jẹ́ ń bá wọn ráhùn ajé. Àrírá oko ọ̀pẹ má jẹ́ ń bá wọn ráhùn o. Àrírá oko Ifá má jẹ́ ń bá wọn ráhùn ré gbogbo. Àrírá oko ọ̀pẹ má jẹ́ ń bá wọn ráhùn. Àrírá oko Ifá rere gbogbo àtẹlẹ lọ́wọ́ o. Bí Ifá ṣe ń wí nìyẹn níbi tá a gbé ti rí Òtùá-Rerá. Ifá ní kélé ìdẹ́gbọ̀kan lè fá kó máa tọ́jú Fá dáadáa. Òtùá-Rerá wo dèrà kò kí n ra jòkó bọ̀ títọ́ ńlájẹkùn yóò ní jùlọ lọ. Adámúra mo níbi ìtò alágbọ̀rọ̀dùn bí Ifá ò sí o. Ike ńlá alágbọ̀rọ̀dùn ẹni làmóyìnbọ́rú ọ̀run làmóyìnbọ́yè Ifá.